a natural time to reap in joy for what has been sown and produced during the year. Good news is something that is positive, encouraging, uplifting, desirable, or delight. In Christianity, the good news is the news of the imminent coming of the kingdom of God, with reference to the scripture in the book of Mark chapter 1 verses 15. Harvest of good news for positivity, encouragement, upliftment, enlargement, and divine visitation. Warm greetings to you in the precious name of our Lord Jesus Christ. My name is Olutoyin Odeshe, and I am the chairman of the Diocesan Harvest Committee, Lagos Mainland Diocese. I bring good tidings to you relating to our year 2021 Diocesan Harvest. I personally want to invite you to come and celebrate Jesus. Our theme this year is Harvest of Good News. We all need good news. We all need good tidings in our lives. And this is just about the right time for you to come in and hear your own good news. Greetings in the name of our Lord Jesus Christ. I bring good tidings unto you. The 19th edition of our Diocesan Harvest, that's the Lagos Mainland Diocese Harvest, will be coming up on Sunday, July 25th. The theme of the harvest is Harvest of Good News. The theme is so important at this particular period of our lives. The whole world now is filled with negative vibes. So we are bringing good news to our household and the church at this particular time. With the harvest, it promises to be a refreshing time in the presence of the Lord, and we'll be using the opportunity of the harvest to unveil the 25th year anniversary logo of the diocese. We have brought together a whole lot of personalities to be part of this event. This year's harvest promises to be an harvest to remember, to be a glorious one, and we shall all be blessed as we come in Jesus' mighty name. Thank you, and God bless you. Èmi ń pè yín lára ọ̀tọ̀ ayé ọ̀tọ̀ sí ìkórè ti diocese yìí ní ọjọ́ Sunday ní Jehovah Jireh African Church Matthew Street bámi pàdé ńbẹ̀. Ọlọ́run Olódùmarè olú ìkórè yóò kórè fún ọ. Bẹ́ẹ̀ náà ni lágbára Ọlọ́run àjọ̀dún ogún ọdún ó lé márùn-ún 25 years anniversary fún diocese wa yìí ó máa wáyé lọ́dún tó ń bọ̀. Ọjọ́ yẹn gan náà ó ní àwọn ọ̀dẹ́lẹ̀ yẹn ni pé Ọláùchí tó lúkúlùkù wa àti pé àwọn èèyàn ńláńlá, àwọn ọba, àwọn ìjòyè, àwọn èèyàn ńlá, àwọn ẹni kọ̀ọ̀kan láwùjọ àti pè wọ́n ní ọjọ́ Sunday tó ń bọ̀ yìí. Ẹ bá wa pàdé lágbára Jésù Kristi Jehovah Jireh African Church ní Sùúrùlérè. Ọlọ́run Olódùmarè yóò wà pẹ̀lú yín. Save the date and be our guest at the African Church, Lagos Mainland Diocese for the 19th Diocesan Harvest. Theme: Harvest of Good News. Thanksgiving and unveiling of the 25th logo of the Lagos Mainland Diocese of the African Church. Chairman Chief Sumbo Onitiri, Grand Patron of Lagos Mainland Diocese of the African Church. Guest preacher, the Right Reverend Sam Akin Bamishelu JB. Date: the 25th day of July 2021. Time: 12 noon prompt. Venue: the
African Church, Jehovah Jireh, 10 and 12 Matthew Street, Surulere, Lagos. Promises to be a refreshing time in the presence of God. Be there. See you there. Can't wait to be there. God bless you. Bíbélì sọ wípé èmi fẹ́ àwọn tó fẹ́ mi. Ó ní àwọn tó bá wá mi ní kùtùkùtù yóò sì rí mi. Èyí ni a fi kí yín káàbọ̀ sí orí ètò ìrì òwúrọ̀ àkọ́tún. Ètò ìrì òwúrọ̀ ó jẹ́ ètò tí a fi wá ojú Ọlọ́run kí a tó máa tẹ̀síwájú ní gbogbo àwọn iṣẹ́ òòjọ́ wa. Kí àwọn ohun tí a ní láti ṣe kó tó máa bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọkàn wa àti gbogbo attention wa. Ètò òwúrọ̀ ìrì òwúrọ̀ ó wà fún ìbùkún Ọlọ́run àti ojú rere lórí ìdáwọ́lé wa. Ní àkọ́tún lónìí a kí yín káàbọ̀ lónìí tí ń ṣe ọjọ́ Wednesday. Lórí ètò yìí bàbá wa ti wà níkàlẹ̀ bí a ti ń lọ fún ìbùkún àti ìre àkọ́tún lórí gbogbo tí a ti dàníyàn àti ìfẹ́ Ọlọ́run fún wa kó lè wá sí ìmúṣẹ. Bàbá wa náà ni ẹni ọ̀wọ̀ tòótọ́ bíṣọ̀bù àgbà, àwọn ni Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ tí Ọlọ́run ti lò tí àwọn ènìyàn sì ti ń ṣe ìjẹ́bísí lórí ètò ìrì òwúrọ̀ yìí fún ìgbàlà, fún ìṣẹ́gun àti fún ọ̀nà àbáyọ. Mo gbàdúrà wípé tìrẹ náà kò ní ṣòro ṣe. Bàbá wa ẹ máa kú ojúmọ́. Ẹ máa kú àárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ bá mi pàdé lóòrọ̀ yìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ohun tí mo fẹ́ ká fi gbéyàwó lóòrọ̀ yìí ni Ọlọ́run ní fúnni ní ọgbọ́n. Ọgbọ́n ò ṣe é dání. Children, as you are listening to me this morning, I'm telling you, it's only God that can give you that knowledge, wisdom. Because I remember Solomon, God asked him, ask anything you want from me. But Solomon said, I need only wisdom to lead my people. Olúwa, ẹ fún mi ní ọgbọ́n, ẹ fún mi ní ìmọ̀ tí wọ́n fi ṣe olórí, tí wọ́n fi ṣàkóso àwọn ènìyàn. Torí náà ìwọ tó ń gbọ́ mi lóòrọ̀ yìí, ọgbọ́n, ìmọ̀ àti òye níbi òkìpò tó bá wà. Yálà ọjọ́ lórí ìlú ni Olúwa fún ẹ ní ọgbọ́n. Jésù. Ọjọ́ lórí iṣẹ́ ìjọba ni Olúwa fún ẹ ní ọgbọ́n. Jésù. Ọjọ́ ìjà lẹ́nu iṣẹ́ ni Olúwa fún ẹ ní ọgbọ́n. Láti bá àwọn èèyàn lò kò rọrùn. Olúwa ní fúnni ní ọgbọ́n. Olúwa ní fúnni ní òye. Bọ́mọ pàṣẹ. Olúwa Ọlọ́run Olódùmarè yóò fún ẹ ní ọgbọ́n. Yóò fún ẹ ní ìmọ̀. Ẹ wo bàbá ti kó èèyàn mẹ́ta mẹ́rin márùn-ún tá a bá ti kó jọ ọgbọ́n láti bá wọn lò. Ọgbọ́n ni kò ṣeé ti Ọlọ́run ní fúnni ní ọgbọ́n yẹn. Ẹ bá mi wo ìwé òwe orí kejì. Ìwé òwe orí kejì. Ẹ wo ẹsẹ̀ kejì, ẹsẹ̀ kẹrin àti ẹsẹ̀ kẹfà. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀pọ̀ tó ẹ̀kọ́ bá mi ẹsẹ̀ kejì yẹn lọ. Tí ìwọ dẹ tí rẹ sílẹ̀ sí ọgbọ́n. Tí ìwọ tó ń gbọ́ mi lóòrọ̀ yìí tó bá dẹ etí rẹ sílẹ̀ sí ọgbọ́n, Olúwa fún ẹ ní ọgbọ́n, Olúwa fún ẹ ní ìmọ̀, Olúwa fún ẹ ní òye láti fi bá àwọn èèyàn lò. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ní àwọn ọmọ lọ́dọ̀, ọmọ tẹ́wà tọ́ ẹni lọ́dọ̀ yẹn wọ́n pọ̀, ọgbọ́n lẹ́ fi bá wọn lò, ọgbọ́n lẹ́ fi bá wọn lò. Kò ṣeé ṣagídí, kò ṣeé ṣe ìgbéraga. Ẹ̀yin tẹ́ wà nípò gíga, ẹ̀yin tẹ́ wà nípa adarí tọ́lọ́run fi sí òkè lágbára Jésù. Ọgbọ́n lẹ ní ìdò, ọgbọ́n lẹ ní Olúwa ti fún yín ní ọgbọ́n yẹn. Olúwa fún yín ní ìmọ̀, Olúwa fún yín ní òye. Ó yá tẹ̀síwájú. Tí ìwọ sì fi ọkàn rẹ sí òye. Tí ìwọ sì fi ọkàn rẹ sí òye. Fi ọkàn rẹ sí òye. Lóòrọ̀ yìí bó ti ń jáde lọ, o ti ní èrò kan lọ́kàn bí n bá débi iṣẹ́ mi lónìí. Àwọn ọmọ yẹn kẹ́ràn, àwọn ọmọ yẹn kẹ́ràn, ṣùgbọ́n mo rọ̀ ẹ́ lónìí, rẹ ọkàn rẹ sílẹ̀. Jẹ́ kí Ọlọ́run kó fún ẹ ní ọgbọ́n, jẹ́ fún ẹ ní ìmọ̀, jẹ́ fún ẹ ní òye. Ọgbọ́n, ìmọ̀, òye la fi ń darí àwọn ènìyàn. Agídí ò ṣeé ṣe, agbára ò ṣeé ṣe. Pọ̀ tó bá béèrè ọgbọ́n àti ìmọ̀ lọ́wọ́ Ọlọ́run, Olúwa fi fún ọ. Ẹ tẹ̀síwájú. Bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀ bí fàdákà. Bí ìwọ bá ṣàfẹ́rí ọgbọ́n bí fàdákà, yẹni pé ohun iyì fàdákà, ohun iyùn, ohun olówó iyebíye tó o bá ṣàfẹ́rí ẹ̀, Olúwa gbélé ẹ lọ́wọ́. Wà wá dọlọ́gbọ́n, wà á dẹni tí ayé ń fẹ́, wà á dolókìkí, wà á dẹni àkọlé, wà á di pé ayé ń wárí fún ọ. Mo gbà ládùúrà lónìí, jẹ́ kẹ́mi mọ́ Ọlọ́run kó wà pẹ̀lú ẹ. Béèrè fún ọgbọ́n, béèrè fún ìmọ̀. Agídí ò ṣeé ṣe o, agídí ò rọ̀, agídí ò rọ̀, ọgbà yóò rọ̀. Ọgbọ́n Ọlọ́run
ó lè yàn fi lè darí ó ló fi lè ṣe olórí tó o bá ti béèrè ẹ̀yin tá ẹjọ́ lórí ẹ̀yin tá àwa tá darí àwọn èèyàn rọrùn láti darí wọn ò rọrùn ṣùgbọ́n tó o bá béèrè ọgbọ́n ìmọ̀ òye lọ́dọ̀ Ọlọ́run Olúwa fi fún ọ. Ẹ tẹ̀síwájú. tí ìwọ sì ń wá kiri bí ìṣúra tí a pamọ́. tí ìwọ sì ń wá kiri bí ìṣúra tí a pamọ́. ẹ wo dọ́gba múná lọ ní alẹ́ ẹ rí i pé gbogbo nǹkan á ṣe kí ni aṣọ́kùnkùn ṣùgbọ́n tá a bá tọ ìmọ́lẹ̀ báyìí kí ló ṣẹlẹ̀ ohun táwọn wáyé àárín tọ̀nà fún ọgbọ́n wá ìmọ̀ wá òye jẹ́kẹ̀mí mọ́ Ọlọ́run kó máa bá ọ gbé lágbára Jésù Kristi ọgbọ́n ìmọ̀ àti òye tá a fi ṣe ilé ayé Olúwa gbélé ẹ lọ́wọ́. Ẹ tẹ̀síwájú ẹsẹ̀ kẹfà. nítorí Olúwa ní fi ọgbọ́n fún ni. nítorí Olúwa ní fi ọgbọ́n fún ni tó gbọ́ báyìí Olúwa nìkan ní fi ọgbọ́n fún ni o wo lẹ́nu òwò tó wà yẹn ó lè dá sí ẹ gbogbo o ní àwọn dráìfà o ní gbogbo àwọn èèyàn ńláńlá náà so mọ́ ọgbọ́n ló fi bá wọn lò agídí òràn béèrè fún ọgbọ́n Ọlọ́run Olódùmarè yóò fọ́ ní ọgbọ́n níbi iṣẹ́ yẹn ọ̀gá báńkì ni ọ́ principal ni ọ́ gómìnà ni ọ́ president ni ọ́ senator ni ẹ́ ipòkípò tó kó wà tó já darí béèrè fún ọgbọ́n lọ́dọ̀ Ọlọ́run béèrè fún ọgbọ́n béèrè fún òye kò rán án lágbára Jésù Kristi ó ní ṣíṣe lórí ìfòtó gbanyẹ ó ní ṣẹ̀ṣẹ̀ gbé ó ní ṣìrìn Olúwa fún ẹ ní ọgbọ́n Olúwa fún ẹ ní ìmọ̀ Olúwa fún ẹ ní òye ìbàjẹ́ tó so mọ́dí ẹ kò rán orúkọ ayé ò rán ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè lọ́ba tí fúnni ní ọgbọ́n tí fúnni ní ìmọ̀ tó fúnni ẹ wo bàbá wa olóyè Ọ̀dẹ́bí lọ ti dolóògbé fún un ó sọ̀tọ̀ kan fún wa ó ní wọ́n fẹ́ lọ ṣèdánwò ó ní wọ́n fẹ́ ṣe ẹ̀sà ó wá rántí pé ó wá rí pé kóun ṣe wọ́n lọ fún nísọ̀yìn kò wá kàwé ó ní bàbá ẹ̀sàmọ̀ kan pèwé fún ọ òní kankan kan lẹ̀ ó bá gbogbo ta Ọlọ́run ní fúnni ní ọgbọ́n kàwé read your book ask for knowledge it's only God that can give you knowledge that can give you understanding. It will take proper control of your life. Amen. By the special grace of God, we will move forward. Amen. The angel of God will guide you. Amen. Will direct you. Amen. You will not fail. Amen. You will not fall. Amen. You will continue to move forward in life. In the mighty name of Jesus. Amen. The blessing of God Almighty. Amen. The Father, Amen. the Son, Amen. and the Holy Spirit. Amen. Continue to be with you. Amen. Guide you, direct you. Amen. From now and forevermore. Amen. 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 In Jesus' name. Fire. May the blessings of God Almighty be permanent unto you for this special ministration you have received from the man of God. Don't forget to subscribe on the channel OITV for notification for new inspiration of Iri Owuro Morning Dew. Till tomorrow, while we come on your way, may heaven's light continue to be your guide. In Jesus' name, amen, amen, and amen. In Jesus' name.